Africa Content TV. aládẹ̀mí òwe sábà ìjíbọ́lá mo ṣe lè ṣọjọ́ òbí o. alátùmí òwe sábà ìbáraka mo ṣe lè ṣọjọ́ òbí. torí pé mo lálàáfíà òwe sábà ìjíbọ́lá lọ́sẹ̀ gbé kéèké wa. lónìí wọn akọrin jíbọ́lá báwọn tèmi pàápàá tọ́ra mi. àwọn míì òwe sábà ètò jẹ́ pé ọjọ́ kan náà lọ́jọ́ bí wa. ọdún kan náà ní Paso oṣù kan náà bóyá mi ń bẹ lọ síbi ìdùjì bọ́lá bá ti gbé kéèké lọ́ba bóyá mi ò tiẹ̀ sí máa ń sára rẹ̀ tó jẹ́ pé àwọn tó bí wọn kan ṣàdúrà fún wọn ni kí wọ́n ló ṣe mí ò ń sára ìyá ọmọ ọlọ́pẹ́ tí mi ò ní jẹ́wọ́ orúkọ mi Paso ọmọ ọlọ́pẹ́ bàbá ọpẹ́ Paso ọkùnrin kan àwọn ẹ̀yà náà mi Paso.